káàsán ẹ̀yin ọmọ. Báwo ni? Báwo ni ilé ẹ̀kọ́ lónìí? Ẹ ṣeré dáadáa. Lọ́sàn-án yìí, gẹ́gẹ́ bí àbá tí ọ̀gbẹ́ni Yakubu mú wá, bó tilẹ̀ jẹ́ pé ọmọ kóhun náà ló wọ́n fẹ́ gba gbogbo òdòdó tán, ó ní ká ṣe ìdánwò ráńpẹ́ fúnra wa pé ẹni tó bá ti gbà á, a máa fi dòdò sínú abọ́ rẹ̀. Ṣé ká ṣe? Ok. Kí ni black ní Yorùbá? Kami ló kọ́kọ́ sọ. Kami ló kọ́kọ́ sọ. Ok. Oh yeah. Kíló dé? Ìwọ kọ́ ló sọ ohun tí n máa sọ, ebi mi ni mò ń ṣe ètò ìdánwò fún yín, èmi ni màá sọ. Tí n bá mú amúga yìí àti síbí yìí, tí n bá mú méjèèjì tí mo kó sínú abọ́ báyìí, kí ni mo ṣe yẹn? Ti fún lọ́rùn. Kí ni mo ṣe fún àwọn síbí méjèèjì yìí tí n bá kó báyìí, tí mo ṣe báyìí? Kí ni mo ṣe yẹn? Kí ni mo ṣe báyìí? Ọ̀kan ni yìí, ọ̀kan ni mo kó báyìí nísìnyí. Kí ni mo ṣe yẹn? Mo ṣe kí ni? Mi gbọ́. Mo dà á pọ̀ mọ́ra wọn. Ẹ pa àtẹ́wọ́ fúnra yín. Yakubu ló sọ. Mo dà á pọ̀ mọ́ra wọn. Mo dà á pọ̀ mọ́ra wọn. O ṣeun. Mo dà á pọ̀ mọ́ra wọn. Ẹni sùúrù. Kí ló dé? Ìwọ náà sọ nǹkan tí sùúrù. Kí ni? Má pariwo, wọ́n ní mọ́ sílẹ̀ bàbàlàbà. Kí ni cheetah ní Yorùbá? Mi gbọ́. Ẹ̀tà. Ẹ pa àtẹ́wọ́ fúnra yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ́ sọ. Ìwọ ló kọ́ sọ lẹ́nu. Gbé fìlà rẹ kò lórí tábìlì. Màá fi sísá mi ṣe wọ́n nìyí. Ok. Ìgbà ẹ̀tà. Mo fẹ́, ta ló lè kọ orin Yorùbá yìí fún mi, Gúgúrú Olóyin? Ta ló lè kọ? Wow, ẹ pàdé ọ fúnra yín. Gbogbo yín lẹ mọ̀. Ok. Sáà ní sùúrù. Ó pàdé. Òun pàdé ṣùgbọ́n wọ́n fọ́ Gúgúrú Olóyin sí. Àdúpẹ́, mo ní fọ́lẹ̀ kan. Ní ẹ̀ máa gbẹ̀rẹ̀ kan. Ok. Kí ni? Tiger. Ohun tẹ́ bá ti sọ ohun tẹ́ mọ̀lẹ́bí mi yẹn, rò pé mo gbọ́n jìyà rẹ̀ lọ. Kí ni red ní Yorùbá? Èmi mo kọ́kọ́ sọ. Adam fẹ́ràn aláwọ̀ pupa. Ok, ẹni sọ̀rọ̀. Ìwọ ló kọ́kọ́ sọ. Ẹ̀yin méjèèjì náà mi ti fẹ́. Ẹni tó bá ti pariwo jù mí ò ní fún mọ́ o. Ọ̀nà yé. Ok. Èmi mo kọ́kọ́ sọ. Kò sí wàhálà. Eléyìí tí mo fẹ́ bí yín, ẹni tó bá kọ́kọ́ sọ ni o. Eléyìí tí mo fẹ́ bí yín, kí ni key ní Yorùbá? Yakubu ló kọ́kọ́ sọ ní. Kí ni? Kami, àsìkò tí ẹ náà ń bọ̀, mọ́ ò lè sunkún. Kí ni tẹlifíṣàn ní Yorùbá? Mo máa wò rẹ̀. Ìwọ ló kọ́kọ́ sọ. Èmi mo kọ́kọ́ sọ. Ṣùgbọ́n nísìnyí Kamil àti Adam náà sọ. Nítorí díẹ̀ yìí, àwọn náà máa gba ọkọ̀ kan sí. Ok. Kò sí wàhálà. Ẹni tó bá ti mọ̀ kó sọ ni, ọ̀rọ̀ tó wà náà yìí ò lè. Ok, kí ni dọ́ọ̀ ní Yorùbá? Ní dọ́? Ilẹ̀kùn. Yakubu ló sọ, ń gbà ló sọ fẹ́lẹ̀ ló sọ. Àsìkò tí Adam
Adam má sunkún àsìkò tiẹ̀ náà ń bọ̀ sórí nílé ayé ìyẹn máa ń dúró de àsìkò èèyàn ni tí wò bá mọ̀ nísìnyí o máa mọ̀ tí n bá padà béèrè èyí tí Yakubu bá mọ̀ ó ṣeé ṣe kí wọn náà mọ̀ ó ti yẹ nísìnyí. mi kò ní tí Yakubu gbọdọ̀ kẹ́kẹ́. ok ọ̀dà ok ní sùúrù mo ti mọ̀ tí màá ṣe fún yín nísìnyí ẹnìkan ní bí lọ́rọ̀ tí o bá ti mọ̀ ni màá ní kẹ́lómi sọ so ti yẹ yín nísìnyí a máa ṣe bẹ́yẹn ok. ṣùgbọ́n Yakubu dòdò rẹ̀ ti ń pọ̀ jù nísìn ìbéèrè tí mo fẹ́ béèrè nísìn Kami ni mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ok kí ni káà ní Yorùbá. ọkọ̀. ìwọ kọ́ ni mo bí ẹ tí mo bí ní. láàrin mi mo ti sọ kọ́kọ́. ṣùgbọ́n mo sọ Kami ni mo bí ok tí ọba tó bá sọ nǹkan tí a bá bí ọ á yọ òdòdó kan ní kó nu òdòdó rẹ o ti gbọ́ ohun tí wọn bá ti bí ọ wọn sọ ọmọ ká ọkọ̀ ok kí ni ní sùúrù kí ni giraffe ní Yorùbá. Adam ni mo bí. ẹni mi ló ti àgọ́gọ́. o ti mọ̀ ó mọ̀ àgùnfọ̀n giraffe àgùnfọ̀n. ní sùúrù sáà ní sùúrù Adam. Odito mo dé ni kí ni nísìn ìbéèrè Kami ọ̀nà nísìn. ok mo ti béèrè wọ́n ló kù nísìn ní sùúrù Kami ń bọ̀ torí mo ti bẹ́ẹ̀lẹ̀ kan kó tó di pé Mr. Jagunlabi ó lọ dá sí ọ̀rọ̀ tí ó kàn wọ́n jà ní èkìtì sí kan kẹ̀ dá sí kí ni Yakubu ni o kí ni armpit ibi ní Yorùbá. sọ fúnra rẹ ní Yorùbá ibi. táwọn fi ń kọrin tí máa ń wẹ̀ ní. èyí mo fúnra mi. nísòro mo mọ̀ fúnra mi ìmọ̀ fúnra mi tẹ́lẹ̀ kí n tó máa béèrè lọ́wọ́ yìí. Kini. Ní gbọ́. Mọ́ sọ Adam ó ti mọ̀. Ó ti tó ní sọ̀rọ̀. Mọ́ dá sí ọ̀rọ̀ tí ó bá kàn mọ́. Abiya òsèlú. Padà ó fúnra rẹ̀. Abiya. Okay. Adam. Ìbéèrè kan nísìnyí. Kami. Mọ́ sọ̀rọ̀. Adam mọ́ sọ̀rọ̀. Ẹni tó bá ti sọ̀rọ̀ nísìnyí máa yọ dodo kó ndodo rẹ̀ máa fi kún tẹni tó bá dáhùn béèrè tí ó yẹ kó dáhùn ìbéèrè ẹni tó bá dáhùn ni o. Kami kí ni orúkọ bíi ní Yorùbá? Hands Gẹ̀ẹ́sì ni hands ní Yorùbá. Ọwọ́ ṣùgbọ́n ibi gẹ́gẹ́ tí máa ń wẹ̀ yìí kí ni mo sọ pé ibi. Àkíni. Mi gbọ́. Àtẹ́lẹwọ́ pàtẹ́wọ́ fúnra rẹ̀. O lè jẹ gbogbo ní bá fún yẹn lè jẹ. Ó máa pọ̀ kó fẹ́ jẹ. Jẹ́ tún wo tí mo lè bí ní o. Ta ló kàn ní Adam àbí? Ok. Kí ni orúkọ ibi ní Yorùbá? Mi gbọ́. Ìgúnpá pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ọmọ pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ìgúnpá. Ìgúnpá gan. Tàbí mi sí Yakubu. Yakubu ló kàn ní sẹ́yìn. Èmi kò ní sọ. Bọ́ bá sọ pàdánù dúdú rẹ ni. Ibi ni a fi àrẹ̀gbé tó wà rọ̀ sí torí mọ́mí ti dé o. Ẹ sọ wà yẹn bó dàbọ̀ o. Ọmọ Yorùbá lèmi o. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Ó dàbọ̀.